Hallelujah. Iwọ tẹ jọkọ. Hallelujah. Si Oluwa ati Talika e wo ta ti ma wo jo Olorun Olorun sofa ase Olorun sofa ase Olorun sofa ba te ma se ti mo ni gba gbogbo Olorun ma se se iwa te nwu yi si Olorun Olorun fe mi se e to pe e ma nse bi pe e ni ni e de le ni se ti wa ro wa pin mi royin pin sugbon ise owo yin iwa yin ise si ninu ijo ko jo eyan to le ni lari daddy ko ha si yin lenu kini gbogbo Olorun sun yen aye mi te ni ko gbe mo o je aro ko ba to so e wo Olusọ Parish 2 omo e oko to fe o ra best fun formative best o tun ra iPhone 12 Pro Max fun ewo fun ti mo nlo se mo se to mo nse ni eni ise ti ba ma se to ba sha ti jolowo to ma wa lo pata omo yin ko won te lo pata omo mi to ro mo mi o ki wa pata to ba je kan to fe gbo ni e mommy kasala mo so ni gege bi oluso ijo e to je ijo ara mi mi fe ri omo yin ni sakani o so e ma da ba mo e so fun mo e ko ma koja ye o kan ti mo ni ba so ni e ma da ba mo rubbish ese sa nkan ti mo fi je obirin ma fi won yi ina jo ijaja nibo nkan ti aji o fi to ma je keru e ko ra yin lo ko si kan te le se ko ti kan te le se olorun so fe ngbo mo fe mu jokorere fun omo mi awon losi talika awon talika talika family